Maybe we can learn one or two things before, and then that way we can appreciate Africa much better than Europe. Baba mi Kẹ́hìndé Salami, ìgbà tẹ́ ń pè yàn wá ṣì ń sùn náà, ẹ máa rántí pa ṣe sùn láàárọ̀ yìí ni. I've not had enough sleep. I just slept this morning. So, and that's why sometimes I have to switch off the phone. If I don't do, people will keep calling and calling. And when people call, they disturb the sleep, which is exactly what happened again. Because when I'm on Jimmy Lata around the Sicily. But what can we do? I can't remember. Linking on T Jade, linking about the Jade, my and Tim send us to me. So linking about the Jade, my senders. I mean, a lot, I won't be able to know. So I put it back, if I can connect you, I can connect you with you can buy no long. So I'm going to say it's not my sector. But link about the Jade, definitely there will be Q&A inside the inside the event. Which at least I did the question about it. So that was to generate a Zoom link and I put it out so everybody know. Like all right, more life instead. So I saw later again. All right, done. All right, later bye. Like we always say, Africa has what it takes, but unfortunately, we've lost plots. Good morning, Mr. Sulaiman Abdul Rashid. Whether we all want to run away from Africa, it will not make Africa a great place. But the only way Africa can be great is for us to collapse the zoo called Nigeria. Nigeria is the zoo that is holding Africa backwards. The West decided to bring in different borders, and we were told lies. They created false borders. And today, so many of us are struggling because that is what they want. We have everything, but your politicians are the puppets working on behalf of the West. So they kept everybody in bondage. But those in bondage, each time we tell them that they are in bondage, they're telling us that they are not in bondage. So this time around now, if you think that you're not in bondage, you are all in bondage, including those of us outside. So I just came to take fresh air. This is what keeps us going, fresh air. And that way we can at least, it's very cold, extremely cold. Sometimes people say, I want to come inside that cold. Until you arrive here, you go not say nobody cold, waiting for Port Harcourt. We keep our Mary Jane Walker, good morning. Mr. Babatunde Tinubu. This is your name, na big name. I'm sure say you be Tinubu family. The Jagaban of Africa. It's still very quiet. It's holiday period in London or England. I'm based in England. 3 different countries represent United Kingdom. A very small island, less than 60 million, but yet 3 countries is generated from it. We have the Scotland that have their own parliament. We have the Wales also have their own parliament. And we have England where everything is controlled from. But unfortunately, Nigeria wants us to keep a 200 million people and then operate from Abuja, from FCT. How do you think Bola Tinubu will know what is happening in your village? Inneka Aburo Famarade, good morning. Many of you think that holding on to Nigeria will give us a better life. I pity you now. Continue to live in denial. By the time you get the message, you realize that, wow, so these guys have been speaking the truth. It's just that we didn't trust them. We didn't believe them. You're waiting for your religious centers to tell you that we need to collapse the zoo called Nigeria. Nnamdi Kanu must be free. Mukiyawa Iyola Adedonyi, good morning.
Says good morning, Koikimedia and Yoruba Nation, no going back. Mark Steven, good morning to you. Baba Kendi Salamini, one language, one people. Omo Yoruba niwa. Why do I speak English? Because it's also a mode of communication. We are Yoruba first before Africa. It was the Berlin conference that told us that there's somewhere called Benin Republic and Togo. But during that era, all we can say and confirm is that there was nothing of such. It's all the lies that were created by the European countries. They cooked and forced every narrative of Africa. They changed our language, changed our culture, even told us that our culture is not worth celebrating. Many people are shy to call themselves Babalawo. Imagine that. But they're happy and excited to say, I am Omo Jesu, I am Muhammad. But forefathers prior before the colonization or the colonized, during the whatever they call it. Whatever you. Yesterday we were reviewing certain things. So much to many of you that continue to support and follow the platform back to back. If you're not getting my notification, you might as well just go back and add the notification bell, because we have been shadow banned, and that literally means that you will hardly see some of my broadcasts. But notwithstanding, I'm gonna have to go and get my military jacket. I'm feeling a little bit cold, even though I've got this on, but the weather is cold and I need to put some. OLAYOMI KOIKI, the Yoruba Nation campaigner, this determination campaigner. We are not a threat to the federal government of Nigeria. All we are saying, Mr. Shako, good morning to you, and also, yes, good morning. Yoruba Nation must come from this contraction called Nigeria. Daniel Oyede, good morning. Shout out to many of you that have joined the broadcast. Have you shared it? Have you invited somebody else? Have you liked the video? Why not do that? It's for the benefit of those that are probably not aware that we are live. Mr. Oluwagbenga Adedeji, Mufito Mufiki. Shout out to Professor Adebanja Kitoye. Shout out to Dr. Chief Sundego. Hey, Yami Dukwe Agbola. Thank you so much for your love and also your prayer and the financial support on the GoFundMe. So far, we've raised less than £500. We've not even raised 400. I know it's January. Many of you have bills to pay. But remember that you need a media that can continue to enlighten and bring up reasons why we need to collapse Nigeria. Nigeria was created by the British government in 1914. What was Nigeria before then? It was called the Yoruba Empire, the Oyo Empire, the Yoruba Kingdom. They did the same thing with the India. Today, the India are free people. Shout out to my beautiful mother. Shout out to my family. If you're expecting Nigeria to transform and change overnight, you will wait till thy kingdom come. You might probably die before then as well. Nigeria is one of the most shittest old country, and we will collapse it whether you like it or not. It's going to be by fire, by force. We will educate, we will bring the conscious mind of the reason why Nigeria needs to dissolve. Many Christians continue to be killed, even though the American government refused to blacklist Nigeria. So there must be something in it for the American government. Why is America not interested to blacklist Nigeria? We are Yoruba before Nigeria. We are Yoruba before called Africa. But today, many of you are shy. As we continue to say it again and again, the only last option is not about any more election. Election is a fraud. Election is something to divert your mind from the reality. Your politicians knows this. They are aware of it. They know that the only way out is for us to allow every indigenous people to go their separate ways. But your politicians don't want that. Mukibabawa, Adebayo, Okikiola, shout out to many of you that continue to love and share the program. It is still Saturday, the local bus, and it is very cold this morning. Not as cold as Canada. Mr. John Oridupe, thank you so much for joining. If you're new to the platform, remember to subscribe. Alex Mamu, thank you, my brother.
I am the finest. Yes. You might say I should come to Nigeria and do it. I'm coming. Wait for me. Okay? I will leave a place where I have freedom. I will leave a place where I will be able to say exactly what I want to say to your shithole government, whether it's the presidency, whether it's the DSS, whether it is the security, and then I will come down there. I will leave a place where I can be able to enlighten you, and then you decide whether we are ready or not. We don't have to be ready altogether, but one thing is, there will be more crime in Nigeria, and that crime is not going to end anytime soon. So if you're one of those expecting the crime taking place in Nigeria to end anytime soon, you will wait and wait and wait, and it's not going to change. Nothing is going to change in Nigeria because the current state of political parties do not want Nigeria to change. Thank you so much, Mr. Adebayo Okikiola. Good morning, Mr. Olayinka Abisola. Thank you so much. This is not a fracas. This is self-determination. It's different from any other platform. There are different things happening on the social media. We have about 1 billion people on the social media. So it depends on your taste and what you want to listen to. If you want to listen to the truth, you will come down here. If you want to listen to the other side, you will go there and listen to gossip. I love to listen to gossip as well. But one thing is, who are we? We are Yoruba first before anything. So I'm going to go and do a cup of tea because I'm feeling a little bit cold while I give you something that will keep you going until I will come back. About 4 minutes. It might be about 8 minutes before I come back. It might be less than that. This is Uncle Bola Ige. He was killed during Obasanjo. He was a chief judge. Till date, nobody knows how he died. No inquiries. Mokiawa Bimsi Sanab, good morning. I don't have hatred for the Igbos, the Hausas, even the Fulanis, as long as they are not going to come and kill my people, because I don't think the British will allow any terrorists to live in this country. If you're a terrorist, we lock you up, we will lock you up. But in Nigeria, the terrorists continue to move around because the federal government of Nigeria has compromised the military. Good morning to my brother Olubedu. It is Saturday. Enjoy this while I come back for now. By 2080,
big speaker coming back. So the much clearer now. So let's start again from the big speaker. Is it connected? Wọ́n ti bá ọkọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fúnlẹ̀ káàrọ̀ òmìnira. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣí. A mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire náà. Tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí. Àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kú bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ. Tàbá sì fojú kò, kì í ṣe àwọn Yorùbá nìkan ni ìyà ń jẹ ní Nàìjíríà. Ohun tó ń ṣe Agbọ́yadé ń kọ́ o. Ìyà tó ń jẹ sógbà Ìyábẹ̀kúta ń kọ́. Òun náà ló ń jẹ sílé ní kò dàgbò. Èmi tó wá ń pa ọ̀gá náà ní ìyàwó Èkìtì kọ́. Tí ó yàtọ̀ sí èyí tó pa Ìkejìkù ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejìkù ní ìsìn, wọ́n á rántí. Ìwà láyé ló jẹ́ ìrántí o. Nígbà tí a wà ní Òbúgà, ẹ̀yọ́ àti gbọ́, olóyè Akíntọ́lá ló pe ọgbà ní Òbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP ẹ̀sà òkè. Ló ń bí ọjà wa, kẹ̀kẹ́ tí bá ti kọjá ẹ̀sà ìgbé ẹ̀ lọ sókè rẹ̀ sí. Ilé àwọn Ìkejìkù lù. Àwọn aláìsí aṣọ group àti NCNC àwọn àdí ọgbà àgbà yẹn ló wá mú ìdè àti kíkú ló wá pa á. Mi mọ̀ pé Bọ́lájí wà ní tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí òtúrí Yorùbá di ọ̀rẹ́ mi aṣọ fún ẹ̀. Jìbá Akíntọ́lá ó lọ sí òkè. Ló wá ní wọ́n wá sọ men of integrity bẹ́ẹ̀ àwọn kan wà ní tí wọ́n integrity wọn. Wọ́n á ti ṣe Men of integrity. ṣùgbọ́n yẹn. How many men of integrity? Whether it's bad, okay, it's not too bad. It didn't launch exercise. I'm a warm. So I feel everybody what. Moke easy. Moke mom see me dada. Moke gbogbo Muslim Association of Nigeria in UK. Moke Yadura. Moke gbogbo sele. Moke KICC. Moke baba Shashi Molowo abi kí ló ń jẹ́. Moke gbogbo ina kan sí. In this state is under assault. There's an attempt at ethnic cleansing. Ethnic cleansing, what is going on in this Nigeria? state and of
But many Nigerians don't want to accept that it is ethnic cleansing. Tea. Oh, you come a planter in Plateau State. Tea, tea. Is one of the biggest products that sells in Europe. People need to drink tea. 63 years of the shithole country called Nigeria is unable to provide tea bags to sell around the world called Nigeria tea. Imagine we cannot provide and produce Nigeria tea. Can you see? Can you see this? Whatever it's called. Waiting. People are waiting. 11:26 a.m. is London. 26 years or 63 years of a failed country. And many people are waiting for one miracle to happen. It will happen at the appropriate time. Go on, Soke Janki Oloyegbo. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ àkí ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tọ́kọ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jẹ́mọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹ̀rù olórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re. Àwọn politicians yóò lè ṣe wá irú àwọn ò lè ṣe wá lọ́nà mọ́. Olórí burúkú ni wọ́n àwọn politicians ní látòkè délé àtọ́bìnrin àtọkùnrin nínú wọn olórí burúkú ni wọ́n. They are crazy people. Ẹ fi máa ṣe wá lọ́nà pé Nàìjíríà ẹ̀yin ṣiṣẹ́ fáwọn òyìnbó. Ẹ̀yin politicians ilẹ̀ Yorùbá ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́ fáwọn òyìnbó. Ẹ wá fi máa tàn wá. Ẹ fi máa kàjọ wa. Kájọ máa ṣe politics ẹ̀tẹ̀gbà tẹ́ ń para yín tẹ́ ń gúnra yín nígò tẹ́ ń ṣára yín ládàá. Ilẹ̀ Yorùbá tó gbogbo á jẹ àwọn ọmọ onímọ́tò ló ń bára wọn jà nísìn àbí kan tẹ fẹ́ kọ́ nìyẹn irú politics ẹ fẹ́ kí èmi náà wá join nìyẹn kẹ máa fi kú léra wa wọ́n fi kú lé àwọn ní Europe is just 27 countries 27 wọ́n fi kú léra wọn wọ́n yẹ̀dá síra wọn lójú títì yes wọ́n máa ń bára wọn jà lẹ́ẹ̀kan fún wa gbára wọn lẹ́sẹ̀ nínú house ilẹ̀ Yorùbá nísìn ikú lẹ fi ń léra yín everybody fẹ́ gba ọmọ ní mọ́tò fẹ́ gba junction kan that's the kind of politics wọ́n ní káyọ̀ wá join orí yín ò pè born bastard kò ń ṣẹ́yìn ni wọ́n bá wí o àwọn politicians ni o àní bú ẹ̀yìn mọ́ rárá èpè àwọn politicians ló máa gbẹ̀pè ẹ̀yin Nigerians ò ní láti gbẹ̀pè tẹ́yìn bá ti rẹ́dì gbogbo àmọ́ ibi tá à ń lọ ká máa ṣe politics ẹ lọ darapọ̀ mọ́ APC olórí burúkú APC kọ́ APC ni ṣé pátì nìyẹn pátì mùjẹmùjẹ bẹ́tì ẹ̀dùn lọ́nà kówó jẹ nísìn Tinubu wà bẹ́ẹ̀ kò tí ì pé wọ́n yẹ oríṣiríṣi atrocity lọ́nà tí ń ṣẹlẹ̀ lábẹ́ gbóhùn sókè. Jájọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá. Wọ́n ní gbárùkù tí wọ́n ní kò kàwé àwọn wèrè ẹ̀rẹ́ ìtẹ́ kàwé ẹ̀rẹ́ ìtẹ́ kagbọ́n wọ́n ní olóyè ò kàwé ẹ̀rẹ́ ìtẹ́ kàwé ẹ̀rí ilé ayé ilẹ̀ Yorùbá bó ṣe rí nísìn ṣé ẹ̀rí ilé ayé Yorùbá bó ṣe rí àti tún sí Yorùbá torí àwọn nǹkan tá a fi máa sọ kí gbogbo ẹ̀ má máa decode lórí social media wọ́n ní kò kàwé wọ́n ní olóyè ò kàwé wọ́n ní kò kàwé ọ̀rẹ́ ìtẹ́ ní PhD kí ló fi PhD ẹ̀ ṣe òfin wa Uber l'Amẹ́ríkà wèrè orí tó fi ń PhD ẹ̀ ṣe nísìn òfin ríṣẹ́ ṣe labroad orí wọ́n tó kàwé kí lẹ fi ń ṣe l'Amẹ́ríkà kí lẹ fi ń ṣe ní Ìbàdàn wọ́n ní kò kàwé wọ́n ní kò kọ́gbọ́n àwa ti wá realize pé kò dìgbà tíyàn bá kàwé ọ̀rọ̀ òwe kọ́lé tó wà nílẹ̀ nísìn wọ́n náà ń pa wá wọ́n ń bá wọn ìyá wa sùn wọ́n ń ṣe jigijigi fún wọn nínú oko ìyá àgbàlagbà ní Atisbo local government January 2nd wọ́n ti jí ọmọ Yorùbá lọ ẹ̀rọ àwọn tó kàwé ẹ̀rọ lẹ́yìn ẹ̀yin tẹ́ kàwé ẹ̀rí ìwé òfò tẹ́ kà ẹ̀rí ìwé òfò tẹ́ kà tá fi wà níbi tá wà nísìn gbogbo àwọn struggle níta àwa wà nílùú òyìnbó òtútù mú wa àwọn tó wà láfíríkà orú mú wọn ẹ̀rí ìwé tẹ́ kà ẹ̀yin olóṣì wọ́n ti kàwé àwọn olóṣèlú ni mo bú ẹ̀yìn àwọn ń bọ́ba níbà
but àwọn onílẹ̀ máa deal pẹ̀lú àwọn ọba àwọn onílẹ̀ ló máa deal pẹ̀lú àwọn yẹn so àwọn ń bọ́ ọba lórí platform wọn mọ́ olóyè tí ní ká má bọ́ ọba àdé ń bọ́ ọba lórí platform but àwọn olóṣèlú ìpìlẹ̀ máa gbà lẹ́nu mi lórí burúkú ni ṣẹ́rí ibi tẹ́ kó wa dé nísì ṣẹ́rí ibi tẹ́ kó wa dé ká lọ ṣe politics ibo ni burújí Kàṣámù wà nísì where is he? He's dead, he's gone. Níbo ni Ajímọ̀bí wà nísìn? He's dead, he's gone. Èwo ló ti ṣẹ̀dé nísìn? Rẹ́yìn gọ́vnà Wicked Adeleke nìkan ló lọ gba bọ́ọ̀dì àtẹ̀mọ́bí tó ibo lọ́nà ó kú sí gan. Wọ́n ní ó kú sí Germany, àwọn kan ló kú sí Nàìjíríà. Lies, I mean, how can a governor die? We cannot even indicate where he died. Wọ́n ló dé láti Germany, wọ́n gbé bọ́ọ̀dì wá, àwọn kan ló kú. Oh my God. Lies upon lies. It's a shithole country. Wọ́n ní olóyè kàwé, wọ́n ní ó fi dógún lẹ̀ ni o. Ó fi dógún lẹ̀ ni. Gbóhùn sókè rè. ọmọ rẹ nílùú Alágbàdo Òde ọmọ atapẹtẹ wọnú omi ọmọ tèlè wodò sàn. 1 million Fúlàní ò lè dá Ìgbòho dúró. Mo kí níbi tó wà ní Germany. Mo kí gbogbo àwọn ìyàwó ẹ̀. Àwọn kan tún lọ pé Ìgbòho ṣẹ́yìn lẹ́ni Koiki ẹni kó máa lọ́ra sọ̀rọ̀ díẹ̀díẹ̀ èyí ò lè ṣe. Wọ́n tún lọ pé olóyè. Ṣé ìmọ̀ pé mídíà lèmi? Mo kí ẹ boss shout out to you. Iṣẹ́ mídíà lèmi ṣe. Iṣẹ́ tèmi gbà nìyẹn. Iṣẹ́ tó lóyè gbà ó yàtọ̀ sí tèmi. Mídíà máa ń criticize government ni. Mídíà tó o bá ti criticize government ẹ tètè wá dẹ̀ ó ti ń gba brown envelope. Àwọn ọ̀dẹ̀ ní the brown envelope fún government yìí bí mo fẹ́ fi ṣe. Ní tí mo ní tó mi ná. Bí mo tẹ̀ lówó l'account, mo lálàáfíà, mo ní peace of mind. Mo ò ní lọ sùn nísìn kí DSS wá bust ilé mi kó fẹ́ wá pa mí lóru. Mo ò ní lọ sùn nísìn ìtọ́ fi ń dẹ́rù báyìí náà ni Nigeria military camouflage òun náà ni ìtọ́ fi ń dẹ́rù báyìí ni ìtọ́ fi ń dẹ́rù báyìí ni. Mo kí Prince Salah, thank you so much. Táwa bá ti ń jí lójoojúmọ́ send money home cheap as cheap money transfer ìtọ́ fẹ́ ká máa ṣe nìyẹn orí Western Union tẹ̀ wá Nàìjíríà mọ́ anyway advert yẹn lọ gbé sára bọ́ọ̀sì yẹn send money to anywhere through Western Union. Western Union doesn't come to Nigeria anymore. I hope I'm right. Kí bàbá Rufai Adéyẹmí, mo kí bàbá Nurudeen Usman. Ẹ kún ètò yẹn, ẹ lọ pa àwọn èèyàn wọlé. Ẹni tó bá ń sùn ẹ tètè lọ jí. Ẹ má sùn pẹ̀lú ojú méjèèjì Nàìjíríà. Torí tó ń lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìnyí tó bá lọ fojú méjèèjì sùn. ìsọ̀yà ọ̀rẹ́ bàbá yín láàrin ìdí kò sì náà kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè gbòó ìkan ń ṣe yín ní dágbàdàgbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ gbòó mọ̀ rẹ́ kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní gbòó àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ á fi ṣẹ̀rù wálé wàràmùjẹ́ ọmọ oní àlà àwọn àjòjì tó ń ṣe ségesège tán láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sàn ìyàwó ẹsẹ̀ ìgbà tójú kò fi rí ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sàn ìyàwó ẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan pẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ń ránṣọ kiri gbogbo ọmọ yóò. ọ̀kan tó kù yẹn la máa fi fọ́ Nàìjíríà máa educate yín máa gbé yín lọ sí history wàá máa gbọ́ Nàìjíríà báyìí inú á máa rún ẹ́ wàá máa bẹ̀ pé kí ló dé tó ṣe rí báyìí ìwọ tí inú ọ̀bá run nínú Nàìjíríà you are a slave to the British colonial rulers ẹrú nìyẹn àìtí ìpín lóòótọ́ but tó bá sì ń sọ pé I believe in one Nigeria ẹrú nìyẹn you are part of the slave. Oh, how many people ẹ jẹ́ kí n béèrè láàárọ̀ ẹ̀ ẹ má jíwèé wò how many people knew how long the slave trade lasted for? Ẹ fi sínú comment section. Òwò ẹrú tó ṣe ti Britain àti America àti gbogbo European countries tó ṣe d'Africa ǹjẹ́ mọ̀ how many years ló fi last? Mo kí bàbá mi Abíọ́dún Bódédé mo rò pé mo máa sáà orúkọ yín. Mo kí grandma ìyàwó Bọ́sẹ̀dé Akérèlé ṣẹ́yìn lẹ́ni Akérèlé ní Sùúrùlérè ibẹ̀ yẹn ti wà àwọn ọmọ Ìgbò ti gba gbogbo ẹ̀ gba àwọn kókó ti gba gbólẹ̀ wa a máa lé àwọn ọmọ Ìgbò lọ́nà àbí ẹ fẹ́ lé àwọn ọmọ Ìgbò ẹ sì wá nù Nàìjíríà ẹ fẹ́ lé àwọn ọmọ Ìgbò they whine me you know they whine me bí àṣà Portable wọ́n ti gba ìyàwó Portable tèbí Portable náà gba ìyàwó ọba
kí ló wá ń dára fún ọkùnrin. Peter only since the beginning of time àwọn tó wà lórí TikTok lánsà fún aláàárọ̀ yìí àbóró àbóyè bẹ́ẹ̀ ni àwa babaláwo dúró báyìí gbogbo ẹ̀ lè mi ṣe babaláwo ni mí àfáà ni mí ọmọ Jésù ni mí màá jẹ́ kí òyìnbó kan kó mi lómi ọbẹ̀ kó máa sọ fún mi pé ibi tó ti ń bọ Ògún ká máa sá torí wọ́n tẹ̀jẹ̀ síbẹ̀ níbi tó ti ń ìwọ nígbà tí pín ní kú ìwọ rí pé wọ́n máa dání ǹjẹ́ wọ́n béèrè pé kí ló ń fẹ́ràn ẹ ṣe wọn ò nípa lójú yín ojú Ògún ló máa pinran yẹn sí nígbà tí pín ní kú ẹ ṣáà rí tó ń mẹ́ran dání. I'm a born again. I don't believe in all this your fetish wèrè. Àwọn ọmọ babaláwo la dúró ọmọ èṣù ló dúró yìí. Tó bá ń wọ ọmọ èṣù gangan ló dúró yìí. Èmi lọmọ èṣù. Mo tún jẹ́ ọmọ Jésù Kristi. Jésù fi àbò ẹ̀ ó fi bò mí báyìí. Mo wá lọ sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn náà bá bò mí báyìí. Mo wá dó láàrin èṣù. Mo dó lẹ́gbẹ̀ẹ́ Jésù. Àwọn Nollywood fíìmù olórí burúkú yẹn àwọn lọ́kọ́kọ́ báyé wa jẹ́. Wọ́n á ní Jésù na èṣù àṣírọ́ ni àwa wò pé Jésù máa lágbára kan so Jésù wá na èṣù ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn. Slave trade how many years ló fi last òun ni mò ń béèrè láàárọ̀ yìí. Asda van kan ló fẹ́ jáde níbẹ̀ yẹn ó máa wo left ó máa wo right about 40 foot ó ṣe lọ deliver ẹja ni ó ń lọ báyìí nísìn wọ́n bí mọ́tò yìí dáa tó bá dé time tó yẹ kó park wọ́n bí bàbá ẹ̀dá kó máa park bó ṣe ń lọ yẹn òun ló ń lọ yẹn green glorious green òun ló ń lọ yẹn Asda èèyàn kan péré ló ń wá bọ̀ mọ́tò yẹn wọ́n bí bàbá ẹ̀dá kó máa wà to the standard truck ń pa yín dànù lọ́nà ojú ẹlẹ́gba lọ́nà kòkò Michael lọ́nà Kaduna gbà tó sí títì òun ló ṣe páàkì táyà mélòó ló wà ń bẹ̀ 2 4 oní méjì tó wà lókè báyìí 2 4 6 8 10 àwọn tó bá mọ̀ nípa haulage owó burúkú wà nínú transportation ọwọ́ ẹgbẹ́ òdi ní transportation system wọ́n gbélé àwọn agbèrò lọ́wọ́ àwọn èèyàn para wọn gúnra wọn lọ́bẹ̀ àwọn olóṣì ní tó bá sún mi máa gún ẹ ẹni tó bá lè gún yànjú ló máa ń jẹ owó ta ṣé lórí system tàbí máa gbé nìyí orí yín ò pè ṣé wàá rí Asda kékèké tó láwọn ilé àwọn lè máa ṣe home delivery wọn ń gbé káàṣì dání o mo kí ẹ Chinedu location confusion location wèrè location 419 ní Nàìjíríà olúkálukú wa ń jẹ tiẹ̀ caricature ṣáà jẹ tiẹ̀ kó lọ tó bá ti fẹ́ ṣe campaign ní sẹ́ni tó fẹ́ gba mọ́tò ẹni tó fẹ́ gbọ̀kadà ṣé láìfù nìyẹn orí bọ́ọ̀sì ló park yẹn a park ó bá ti tó òun ní máa pariwo òun ní láti pariwo civilized society ni wà á kàn náwó sí bọ́ọ̀sì ní bus stop ó ti mọ̀ pé òun gbọ́dọ̀ dúró wọ́n dẹ̀ ń sanwó lórí bọ́ọ̀sì wà á tapping ni tọ́ìn ìwọ tó bá ní fóònù wà á tapping tọ́ìn wà wá wọlé tó bá ní fóònù wà á lọ ra káàdì ó dà pọ̀ tí ń ṣe system yẹn náà ní Lagos State. We need a system that works. Mọ́nọ́dún mélòó ló fi ṣe slave trade? Ààrẹ ni bá wa answer. Má ṣe o. 400 years lòyìnbó fi kó wa lẹ́rú. 400 years. Ṣé ẹ wá rò pé Nàìjíríà kọ́ máa pín without a fight? No, lọ́kàn tiẹ̀, ìwọ rò pé Nàìjíríà máa pín kò ní síjà. No, lọ́kàn tiẹ̀, you dey whine me. Ọlọ́run jẹ́ ajá o Ọlọ́run jẹ́ arógun ọmọ èmi rógun lójoojúmọ́ ni ogun wà ní Ukraine mò ń wo live wọ́n share live over 120 journalists have died in the space of the world tó ń lọ ní gbogbo àgbáyé wọ́n ṣe send email sí mi àwọn NUJ mi wọ́n máa protest ní Chatham I might not be able to go because it's a bit far away from me. Over 120 journalists. And Mr. Koiki, ìbẹ̀rẹ̀ ogun làwa mọ̀ o, àkíní kò sẹ́ni tó mọ̀ parí ẹ o. You dey whine me. Láyé àtijọ́, ogun lọ lọ́wọ́lọ́wọ́ ní Israel àti Palestine. Wọ́n show a live. I mean, how did we get to a stage where wọ́n ju bomb? Gbìgì,
wá dẹ̀ sọ bí tó láǹdì sí àwọn Hamas náà dẹ̀ ṣe tí wọn olúkálukú ṣe tiẹ̀. Kò ní sí peace tá a bá ti wá solution sí ọ̀rọ̀ humanity. Ọlọ́run ajá rí peace ní Nàìjíríà, Ọlọ́run ní jẹ́ kí a rí peace nínú Nàìjíríà until tá a bá pín Nàìjíríà kò ní ever ti peace. Yeah, I interview me. I'm a true Nigerian. I pray that there will be unity among us. Wèrè ó ti gbà wípé I like Igbo. Ó ń wá peace. Ntí Britain ìfẹ́ nìyẹn. Peter Pan òun ti ju wọlé. Ó ní playing chess while enjoying Koikimedia wá ṣe máa ju chess yẹn. Àwọn náà gbọ́n ló máa mọ play chess. Because chess àwọn game kan wà wàá máa wò báyìí pé ṣé kí n jù lọ bẹ́ẹ̀ yẹn àbí kí n jù bẹ́ẹ̀ yẹn. Àwa máa jù sí anywhere fún yín. Ibi tí spirit mi máa jí láàárọ̀ sí ni máa jù sí fún yín. Ìgbà tó jí láàárọ̀ ó ní ìta ni kí n bọ́ sí ìtàtẹ́gùn yẹn sọ ni. Ìyàwó mi nígbà tí mo wọlé nísìn ó ní mo ti ṣe tán ni mo ní ṣe tán kẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ ni mo lọ ṣe tea mo dẹ̀ wọ military jacket mi. How can British say that we can wear this but ibi tó colonize wọ́n lẹ́yìn ò lè wọ̀ Africa cannot wear they cannot wear this because wọ́n ti infiltrate gbogbo military. All the military barracks in Africa, in mostly Nigeria, the Shito country, what infiltrated. Kí ni yàtọ̀ tó wà níbàyí? Definitely, tí bá jáde wọ́n mọ̀ pé mo ṣe sójà. I just love to wear it. But in Nigeria, you wear this, it's a big problem. Why? Why? Have you asked yourself? Kneel it down. Kò ṣẹ̀yìn àwọn politician là ń bá wí. Gbóhùn sókè olóyè Ìgbòho. Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ nílé domi. Sunday Ìgbòho arógun má ti di tó ń jà. Arógun má ti di ẹgbọ́n kú bàbá yèyé náà sọ̀rọ̀ nísìn. Ó ní ìlú a máa fi lù gẹ́gẹ́. Àsìkò tó tọmọ Yorùbá gbọ́dọ̀ dìde ó yá dìde ọmọ Yorùbá dìde níbi tó bá wà dìde àsìkò tó kágbára wa sílẹ̀ gbẹgbẹgbẹgbẹ. Mo máa lọ ra lù máa lọ Dustin máa fún ìyàwó mi lówó ta ló máa ra lù fún mi ta ló máa ra ìlù mo gbọ́dọ̀ lọ ra ìlù because a gbọ́dọ̀ máa lu gángan àsìkò tó kò gbọ́dọ̀ dìde kó gbára ẹ sílẹ̀ nínú ìlú wèrè tí British kó wa papọ̀ dìde ọmọ Yorùbá dìde wọn á gbé báyìí gbẹgbẹgẹgẹgẹ a máa gbọ́ kú bàbá yéye nísìn ìlú wọn máa fi ń control narrative ni bẹ́ẹ̀ ni no ẹ má bẹ̀ wọ́n olórúkọ mi Mr. Olayomi wọ́n ní Yorùbá people please no don't beg anybody ẹ jẹ́ kájọ máa ti Nigeria and see whether it will progress. Our shipping line is not in our control. Ṣé mọye tó ń wọlé nínú shipping line? Àwọn another cabal. Atiku has a big stake, is a stakeholder in shipping line. Ẹ máa sọ pé no. Ẹ máa náà lọ tá à ń sọ kò make sense. Ẹ mọ̀ pé ẹ ti kàwé, ẹ ti kàwé, ẹ má bínú fún reflection tó wá. There's nothing I can do to that. Ẹ tẹ́ bá fẹ́ less reflection, ẹ lọ sórí YouTube. Angle kan mo gbé yẹn sí. Ilé mi bó ṣe kọ́ ni àwọn ilé nísìn very old house but ìdúró ìzàǹgbàlà window yẹn wọ́n ti change ẹ̀ wọ́n ti sọ di double glaze torí òtútù so that draft ẹ gbọ́dọ̀ ṣí ti toilet torí òórùn kí fresh air máa wọlé kó máa jáde. We need your gas gas làwa fi ń lò nílùú yìí gas kì í ní wà nísàlẹ̀. We are saying that Nigeria has taken us backwards. It is not progressing. It is backward country. Olóyè mo kí yín o, mo kí àwọn ìyàwó yín, mo kí àwọn ọmọ yín. Ẹ kú àdúró ti ìran ọmọ Yorùbá. Àwọn ọ̀pàdé Jésù rí, ààrá ànábì rí, a máa gbà fún wọn. So èèyàn kan wá ní ká máa gbà fún olóyè. No, ṣé mo rí Jésù rí ni? Ṣé mo rí ànábì rí? Bola Ige has said Yoruba nation many years ago, but he was assassinated. Ọbásanjọ́ mọ̀ nípa ẹni tó assassinated bèèrè lọ́wọ́ Ọbásanjọ́. Ààrí Jésù rí, but àgbà fún. Ààrá ànábì rí, àgbà fún. Kódà àwọn lílẹ̀ wa gan sẹ̀ gbogbo àwọn tó sọ àwọn ńláńlá àwọn èèyàn ńláńlá yẹn tó kú yẹn, ààrí wọn rí. Àwa rí olóyè Ìgbòho. Mo bá mi Ọlárìndé mo kí yín Emmanuel. Pín ètò yìí náà. Ẹ̀kọ́ wo ni ẹ̀pín? Ẹ̀yin lọ́pàá àwọn èèyàn wá pé kán wá gbọ́ òkodo ọ̀rọ̀ làwọn ń sọ níbí
ẹja gbọ́ bàbá wa ikú bàbá yèyé olóyè mú kí n lẹ́ẹ̀kan sí o ẹja gbọ́ ilé náà you don see Ìgbòho pàdé mi kan ó wà nílùú kan tó bá ti pè mí a ní you don see Ìgbòho mo ní mo rí Ìgbòho bọ̀ mo ń bá sọ lójoojúmọ́ a ní bá ń kí Ìgbòho a ní bá ń kí Ìgbòho ẹja wa gbọ́ bọ̀bọ̀ tó ṣe fídíò yẹ ká wá bọ̀bọ̀ ẹ̀ ó wọ́ọ̀tì ká fún ní $1 million because fídíò yẹn ní agbára Èkìtì rally ẹja gbọ́n tó ṣẹlẹ̀ you don see Ìgbòho you don see Ìgbòho pé you don see Ìgbòho won oh my God kẹrí bọ̀bọ̀ tó ṣe kínní ó tún ní Ìgbòho won kò pé jì but ó wá ní àwọn eruku tó súnmọ́ lẹ́yìn irú àwa báyìí irú ọ báyìí irú tó gbà fún Ìgbòho ó gbà fún Jésù nìkan ó gbà fún ànábì nìkan àwọn yẹn ló wá ń dúró dè kó sọ̀kalẹ̀ kó wá gbà wálẹ̀ nínú tó wà nílẹ̀ yìí wàá jẹ mo yóò yà ẹnu ẹ̀ la máa wà a gbọ́dọ̀ gbà fún Ìgbòho nítorí pé lásìkò yìí ní generation look èmi ò sí níbẹ̀ nígbà tó bí bàbá wó lọ́wọ́ sí níbẹ̀ kódà mo ò rí bàbá wó lọ́wọ́ tó fi kú òkè èèyàn mélòó ló láǹfààní àti rí bàbá wó lọ́wọ́ irú àwọn bàbá Akíntóyè lórí bàbá wó lọ́wọ́ àwọn lọ́jọ́ ṣe tí ó ti sáré tutù lẹ́sẹ̀kẹsẹ̀ ó dá kí bọ́dì kan warm láàárọ̀ mo kí àmì Yétúndé ẹ káàbọ̀ mọ́mì mo kí bàbá wa Tẹ́jú ẹni tí ìbáyìí ti dárúkọ ẹ sọ pé Kóìkì ó rí àwa lórí platform ní tó ń kí àwọn èèyàn mo kí bàbá wa Ọlámi the bureau the change ẹ máa ń ṣẹ́wọ́ ní dádì ṣé UK lẹ́wà abẹ́ Amẹ́ríkà mo kàn mọ̀ ni o mo kí bàbá wa Adé mo kí sà Prince Adéwálé Prince ò dẹ̀ ń ṣe ìyàn kan pé ẹ̀ ní Prince mo kí ìjáyà Ọlọ́ládé King mo kí sà ẹ tí ìbá tí kẹ má fi ṣèbínú onóògbà fún Ìgbòho lọ́gbà fún Tinubu gbà yẹn Tinubu mo ti sọ ní disrespect personality ó mọ̀ ni ó fún olóyè ní ọ̀wọ̀ tiẹ̀ olóyè náà fún lọ́wọ́ tiẹ̀ ìtòlóyè gbé dání ó yàtọ̀ sí ti Tinubu gbé dání ọmọ Yorùbá láwọn méjèèjì lóòótọ́ but two different acts oh my God ẹ máa sanwó ẹ tún ní owó baba dami wọn náà wò mí láti Russia Tosano àbí Tosino èèyàn tiwa nìyẹn ní Russia correspondent Koikimedia ní Russia òun ló máa ń bá mi bá Putin sọ̀rọ̀ mo ṣe salute ma ìyá mi Tóyìn dáadáa ajá yìí wọ́n ní bá mi Kóìkì ọmọlóyè mo máa ń like tẹ́ bá ti pè ọmọlóyè yẹn bẹ́ẹ̀ ni àwọn èèyàn ọmọlóyè lèmi náà ọmọlóyè ni àwọn ọkọ̀ tí lọ gbóyè tiwa ni but oyè tó wà lọ́wọ́ Ìgbòho ó wá fi ṣe ààbò fún gbogbo wa Ìbà Gani Adams ló gun ọ̀fẹ́ ọ bàbá àgbàlagbà àwọn yẹn dúró lẹ́yìn bó wọ́n fọgbọ́gbọ́n ṣe ẹ̀rọ káwọn àbá kan máa fọgbọ́gbọ́n ṣe Ìbà ó máa ń lọ báyìí Ìgbà máa ń lọ báyìí bó dúró tán wọ́n fi dájà rẹ̀ láàrin olóyè àti Ìbà Gani Adams àwọn ọmọ òfò ó kù díẹ̀ ní Chinedu mo kí ẹ ó kù díẹ̀ nìbọn ró olóyè ní àsìkò tiwa ìgbà tiwa generation tiwa ṣé ìwọ rí Jésù rí ṣé ìwọ rí ànábì rí ó wá ń rí olóyè o lè fi ọmọ kan sọ fún wa náà pé Jésù èèyàn ni kò ń ṣe spirit èèyàn ni kódà àwọn èèyàn bá jẹ́ kódà àwọn kan fara kàn ara àdúrà dẹ́gbà lọ́ọ́ fara kàn Ìgbòho bí àdúrà ò ní gbà àṣé Nàìjíríà nìkan mo rò pọ́n ti ń lorúkọ lóyè fi perform miracle àfìgbà táwọn kan tó ń pè mí láti UK pé bàbá Kóìkì àwọn dárúkọ lóyè nígbà táwọn ṣe ọ̀rọ̀ immigration wọn ni ẹ dárúkọ lóyè kẹ you dey whine me mo kí àwọn ọmọdúpẹ́ làwà àní lọ́wọ́lọ́wọ́ a máa collapse Nàìjíríà mọ́ yín lórí ṣẹlẹ̀ ní tẹ́fẹ́ ká collapse Nàìjíríà yẹn a máa force collapse a máa force ó lè take some time àwọn kan ní Kóìkì kò ní bọ́sí ní kíákíá kò má ta ẹnu ẹ̀ láwà 500 years or 400 years lọ́ fi kó wa lẹ́rú kò ń ṣèmi o àwọn bàbá ńlá wa àwọn kan wọ́n jù wọ́n sómi ẹja ló jẹ wọ́n a gbọ́dọ̀ lọ tọrọ ìdáríjì fáwọn yẹn kó lè jẹ́ kí ọ̀nà kó ṣí síwájú spiritual warfare là ń jà
spiritual warfare là ń jà pàfẹ́ kúrò ní Nàìjíríà ẹ fi kò máa easy ni ẹni a kàn máa lọ yẹ a máa ṣàdúrà lójoojúmọ́ àwọn kan wà nú ẹ̀mí ẹ̀yin ò ní jáde ẹ̀ ní sọ̀rọ̀ ẹ wá quietly ẹ máa bá wa fàdúrà tí ẹ máa bá wa pé Jésù àwọn mùsùlùmí ẹ máa bá wa sa kúnkúṣù àbí kúnkúṣù ẹ máa sá nísàlẹ̀ ẹ máa pẹran ẹ máa àwa máa lọ sọ́dọ̀ àwọn babaláwo ẹ bá dífá kí ni Ifá tún sọ láàárọ̀ ẹ̀ Mr. Koiki ọ̀nà wà ń bẹ̀ àmọ́ ẹ lọ báyìí ẹ lọ tẹ̀jẹ̀ sóògùn lórí ní àkàn wá sọ fún mi Koiki ṣáta èwo ló ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe because wọ́n ti bà language wa jẹ́ wọ́n bà culture wa jẹ́ mo kí àwa Stella Ṣódẹ́yìndé ẹ káàbọ̀ mọ́mí grandma mo ní mi ni máa break down meaning of Nigeria tó bá ń gbọ́ Nigeria wa máa sá tó bá sọ pé yà ní Nigeria wa ní I'm a Nigerian but we are gonna break it Allen Kondi ìyẹn máa ń bínú máa ń tètè bínú ó ní our useless king èmi kan mo sọ àdẹ̀fẹ́ bú ọba lórí bíbá ó ní our useless king in Yoruba land sold our people to slave trade engineer Timothy ṣe make sure pé fi ń ṣiṣẹ́ ṣe the engineer kan send message sí mi láàárọ̀ yìí wọ́n ní Mr. Koiki wọ́n ní bá mi ṣọ̀nà kí n jáde kúrò nílùú yìí engineer ni mí mo ní mi gan ti bá rí ọ̀nà láti ṣe fún anybody màá gbé yín jáde kò sí ọ̀nà àwọn ọmọ kéékèèké ló ń decide visa ní London èyí kàn máa submit application ìyá mi tó yìn dẹ̀ǹdẹ̀ wọ́n ti rí spiritually kí ni wọ́n sọ wọ́n ní it has already collapsed just came from Nigeria àwọn tó ṣẹ̀ dé kí ni mọ́mí rí bá kí lẹ mú bá bọ̀ wọ́n ní just came from Nigeria suffering and smiling ní o Koiki I'm crying for our people every day ǹjẹ́ àwọn èèyàn wá ń cry fúnra wọn mo kí wa Olúwa Smile David Gbenga mo kí gbogbo ẹ̀ tẹ́ wà ní north àwọ̀ hate anybody ìyá mi mo jẹ́ Adésànyà mo kí mọ́mí ẹ̀ káàbọ̀ mà ẹ bá wa pín ètò yìí náà ẹ lọ pa àwọn ọ̀rẹ́ yín wà náà ẹ mọ̀ kí tí Wàsíù bá ń bọ̀ nílùú yìí nísìnyí ẹ máa sọ fún everybody pé ọmọ ṣojú gbọ́ pé K1 the ultimate èmi ò ní kankan against ẹ ọmọ Yorùbá ní ẹ jẹ́ kó máa gbogbo àjọ máa ṣe tó lúkàlùkù ń ṣe history will remember every single one of us nígbà tá à ń kígbe tá à ń pariwo àwọn kan ò bá wa fi orin ẹ fi bá wa tẹ̀ but nígbà tá aṣíwájú máa ṣe campaign ẹ wá jáde K1 the ultimate eléyìí lẹ sọ fún nígbà yẹn. wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ epo àwọn ẹ̀fọ́ ọ̀bọ̀ ó yá gbóhùn sí ẹ lọ agbé wálẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ epo àwọn á di 200 á di bàbá. ẹ fọkàn balẹ̀ náà Jagaba ló wà níbẹ̀ àwọn ọmọ Jagaba ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. ní sùúrù Àyìndé Wàsíù ní sùúrù ẹ̀rí bẹ́ẹ̀ mi náà ṣe ń fi gẹ̀rìn ní London bí security guy bí ṣe máa ń rìn lélẹ̀ tí bá jáde torí bàbá wa Tinubu ló wà níbẹ̀ má lọ kọlù mi o àmì Nàìjíríà náà Tinubu ló wà níbẹ̀ má lọ abuse mi o máa pe Tinubu sí ẹ bàbá mi mọ Olúdáre JP àwọn tó ti lọ Jerusalem ní àdúrà yẹn àgbà Allen Kondi ti ń bínú jù láàárọ̀ yìí only they have destroyed our heritage and our culture oda culture tẹ wá sọ yẹn ẹja fi àfọkànbalẹ̀ sílẹ̀ ẹja lọ gbọ́ bàbá wa ikú bàbá yèyé ó yá no ẹ má ti ká kọ́kọ́ lọ gbọ́ ikú bàbá yèyé ta ló sọ̀rọ̀ yìí ẹja gbélé ó yá gbó sókè. Ọlọ́run ló sọ fún yẹn gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju bàbá mi lọ. Ìgbò àti bọ́lá bọ́lá ti mọ bàbá mi ojú wo ni mọ́kànmọ́ dà kọ̀ mí pé kí ayédà kẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú lè gbà sí èmi sí. Ọlọ́run ni mo sọ fún yẹn gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju bàbá mi lọ. Ìgbò àti bọ́lá ti mọ bàbá mi ojúmọ́ ni mọ́kànmọ́ dà kọ̀ mí kan ayédà kẹ́ sọ́n dáadáa. ojúmọ́ kan ní lọ láyé bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀ṣù lèmi ẹ̀rọ ẹtí ń copycat mi o ẹ máa sanwó lórí social media láàárọ̀ yìí o mo ní èmi nìkan lọ́mọ èṣù èmi Ọláyọmí Kóìkì nìkan lọ́mọ èṣù èmi nìkan lọ́mọ èṣù èmi nìkan lọ́mọ Jésù èmi nìkan lọ́mọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo rí chief man níjọ́ Sunday nígbà tá a lọ sọ́dọ̀ alájà Airat ìyá dáadáa mo níyà yẹn ra ticket over £800 ó wá pàdé mi ní soka
ó ní Mr. Koiki mo ti dé sí lọ́rùn mo ní grandma láti wá ṣe kí ni a máa káàkiri ṣe rally náà nígbà fẹ́ ṣe big rally wọ́n ti wá dé ahead mo ní grandma ẹ̀yin ò ní wọ́n ní máa bẹ́ ẹja Koiki o torí pé mo fit wàhálà ìyá yẹn tẹ̀lé wọn wọ́n tẹ̀lé wọn lọ rally ní ṣá ìyá ta lọ bá wọn ṣe birthday ní last week Sunday almost £1,000 ticket expenses wọ́n wá sí Nàìjíríà láti wá ṣe rally ẹ̀rù pé àwọn ìyá yẹn ọmọ tó fẹ́ fowó ṣe ni àwọn ń wọjọ́ ọ̀la ni ìyá yẹn ló design 500 naira note ìyá yẹn wà lára àwọn tó design postage stamp Nàìjíríà she worked in the security mint ẹ máa ní pé ká shut up mo kíyà mi Adéníkẹ́ orúkọ ìfẹ́ dàbí I'm a big lady I'm a single lady ó dẹ́ fẹ́ dàbí Beyonce but Beyonce lẹ́yìn kọ́ mo kọ́kọ́ rò pé Beyonce ló wọnú social media pẹ̀lú mi Beyonce kẹ̀ lórí Koikimedia mo ti popular nìyẹn tí Beyonce bá comment sí ìwà ẹni sí lẹ́yìn kí n short ẹ̀ kí n lọ ṣe lamination ẹ̀ kí n gbé sí pálọ̀ mi Beyonce I'm a single lady I'm a single lady I'm a single lady Beyonce tí bá ní Beyonce wọrí social media pẹ̀lú àwọn ọmọ mi inú wọn máa dùn ní I'm a single lady I'm a single lady I'm a single lady mo máa rí i pé kò ń ṣe Beyonce original ló wọlé but Beyonce dáadáa náà ló wọlé ẹ káàbọ̀ sórí ètò ní ètò yìí kí ló dé ẹ ń bá wa jà ní àní ẹ lọ́ọ́ pé àwọn èèyàn wọlé ká sọ̀rọ̀ díẹ̀ mo ti warm up I'm a single lady I'm a single ìyá mi mo jẹ́ Adésanya grandma ni they will soon begin to destroy themselves ẹ ń sọ fún wa pé lánàá àwọn Plateau àwọn ìyá kan jáde ní Plateau lọ́ba lọ sílé ọba wọ́n jó wèrè dà ọba ti fẹ́rẹ́fẹ́ wọ́n ti gbé ọba pé wọ́n ti jó police station ní Plateau state o èmi ò ní kẹ́ lọ jó police station o torí èmi ò ṣe violent o èmi ò dẹ̀ gbógun wá o èmi ò dẹ̀ pariwo no election ní 2027 o ariwo tí mo pa ní 2023 pé no election ẹ fi gún mi lójú ni o ẹ̀gbọ́n mi àṣọlé ẹ̀ sì máa tún pé àwọn ìyá yẹn ti já sí ìyá yẹn bá sọ fún mi lánàá pé ẹ̀gbọ́n mi ó pè mí o ẹ̀rọ tí ẹni tó máa ń pè tó ẹ̀gbọ́n mi ó lè ó ti tẹ̀lé ìyá Dagboru lọ ó wá ń pe London kọ́ fún olówó Christmas àwọn ìyá yẹn ti ya gbọ́n ó kíkẹ̀ dànù 419 I'm a single lady ó yẹ ẹja gbọ́ ikú bàbá yèyé ẹja lọ gbọ́ ikú bàbá yèyé kí ni ikú bàbá yèyé sọ nípa culture ó ti bà culture jẹ́ ó ti bà heritage jẹ́ ó yá ikú bàbá yèyé kí lẹ sọ sà ẹgbọ́n òkè sàdádì. ṣé yóò bá pé agbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe. kí ni kan náà sà. tí wọ́n ti rí ṣe àti èbú àti ìgbẹ́. kí ni wọ́n lè rí ṣe. ní ages mo kí ẹ. mo ti káàkiri mo ti kàwé káàkiri nípa kìnìún lù nílẹ̀ gbogbo adúláwọ̀ wà náà kò tí ì sí ìlú. mo fi tọ́ bá kò ní o òtútù ni kò ń ṣe fashion àmọ́ sápò báyìí kẹ́ máa. èyí tí wọ́n pè ní string talking drum. talking drum ok. nílé ọba níyàwó ẹni pàtàkì. ok. mo gbé ààfin Aláké. nígbà tí mo wà lọ́dọ̀ lọ́mọdé. bàbá wọ́n prepare iṣẹ́ dáadáa wọ́n prepare iṣẹ́ ọmọ kẹ́ máa jọba ni wọ́n ti tẹ fá kò sí àwọn ọba tó ń ṣe ní sí. ààfin wọn ni ìlú máa ń wà. àwọn ọba China. tí ó jí ọba láàárọ̀. wọ́n ti mọ̀ kẹ́ máa jọba ní dádì. tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà. wọ́n á gbé bíbélì yìí wọn lọ. ṣé kò dání sà. ẹ̀ tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. ó dàbí. ẹ̀ tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí wọ́n á gbé Quran fún. wọ́n á gbé Quran fún òkè. tó bá ti búra tán. Quran tó fi búra àbí bíbélì tó fi búra. kí ló máa ṣẹlẹ̀. ó ti gbàgbé ẹ̀. aláìdáni wọn bàbá aláìdáni wọn. tó bá wù ló lè máa fi ìgbésí ayé wọn. kí bàbá Tajudeen ẹ bá pín ètò ẹlẹ́kùn yàn wọlé kí àwọn Bísọ́lá Àbẹ̀ní Adéagbó mo kí mọ́mì. láràárọ̀ láago 5 ní ìlú òjì ọba. kábíyèsí Elédùmarè abẹ́rẹ́ tó ṣe máa ń náà máa ń fi ìlú jẹ́ ọ̀ní ọ̀fífẹ́ ní Ọ̀jájádé sẹ́kùn kí bàbá. fún bàbá ńlá bàbá rẹ̀. kò dé kí wọ́n tó dé wa ládé. wọ́n ti mú wa lọ sójúbọ kọ̀ọ̀kan. ojúde ìyẹn làwọn British ní ká má máa ṣe wọ́n ní Jésù ní ká gbà ká fìyẹn sílẹ̀. tọ̀sán tòun láàmà fi sin àwọn èèyàn wa lọ́nà tó dáa. ṣé báyìí ní kẹ́kọ̀ọ́ fún àpẹẹrẹ. mo ń gbọ́ sà. fún ìlú tó jẹ́ ìlú nílẹ̀ Yorùbá bó ti jẹ́ pàtàkì fún wa sí.
tí ẹ bá ṣẹ́lù àwọn olùró kọ̀ọ̀kan pè mí. wọ́n ní pán. wọ́n sọ pé Ọláìwọlá dìde owó ṣòkòtò. Ọ̀kàndá dìde kówó ṣòkòtò. Ẹnìkan pán. Ẹ bá mi gbélù dìde owó ṣòkòtò. Pán. Gbogbo tó ìbò ní ká fi sílẹ̀ nìyẹn. Àwọn tó jẹ́ lè bó mọ̀ túmọ̀ eléyìí. Pé tẹ bá ń fi gbogbo ọba lọ wọ́n bẹ̀ láti ẹni tó wọ́n bẹ̀ láti aládìkún kìíní kan ní ọmọ gbé dáadáa. Mo sì láti mọ̀ láti mọ̀ ṣe ń wí. O láti mọ̀ tó ń wí bàbá. Ìlú wa jẹ́ pàtàkì. Ìkíni sà. À ń fìlú pòwe fún yàn. Wọ́n fìlú pòwe fún yàn. À ń fìlú kọ̀ fún yàn. À ń fìlú kìlọ̀ fún yàn. À ń fìlú dánilárayá. A fi ń dánilárayá. A fi ń túfọ̀. Tá a bá ń lo oògùn. Olú tẹ̀lé wa. Olú tẹ̀lé wa. Tó bá tẹ̀lé wa. Pé yóò mọ rìn wá ń kàké. Bàbá mi ṣé wo ni òtítọ́ ọ̀rọ̀ lọ sọ? Sẹ́yìn náà mọ̀ yẹn. Kò ní kankan ṣe pẹ̀lẹ́ sí àbí. Ẹ káàbọ̀ sà, sàlámù aláìkùm dáàdì. Olú sọ fún wa nígbà tó yẹ ká sáfógun. Nísùrù bàbá. Wọ́n ní màsàmàjà. Wọ́n ní Ìgbòho sá, wọ́n ní Kóìkì ti sá lọ London. Àṣé mo gbọ́n. Àṣé tí ikú bàbá yìí sọ fún ìmọ̀ àti Ìgbòho ni pé tó bá fẹ́ di fẹ́rẹ́ ẹ fẹ̀yìn kẹ́ fẹ́ dànù. Torí pé there will be another day. Bí àǹtí wọ́n sọ fún wa nìyẹn ká fi fẹ́ dànù. Wọ́n ní olóyè pọ́n fẹ́ǹsì lọ ni wọ́n ní Kóìkì ya dànù ó sá lọ sí London. No, ó mọ̀ pé tó bá bá mi nínú ilé ìjọ ìṣèbí Lady K lọ mú lọ wọ́n máa pẹ̀ mí síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irúgbọ́n mú Lady K lọ yẹ torí èmi ò mọ̀ tó máa ṣẹlẹ̀ nígbà tó bá pè mí mo wà nulẹ̀. Èmi ò lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. But bí àǹkọ́ tó sọ fún wa ni pé tó bá fẹ́ di pé ẹ̀yẹn sún sẹ́yìn díẹ̀ wọ́n ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú. You ran back to London wèrè yóò mọ̀ pé tí bá wà nínú ilé ìjọ yẹn ní July 1st ọjọ́ burúkú ọjọ́ tá à ń sọ yìí wọ́n máa pè mí sínú ilé ní àwọn ẹlẹ́mí àwọn akẹ́kọ̀ọ́ Mr. Koiki kú oríire mo ní kí ni tó bá jẹ́ pé wọ́n bá ọ̀nà wá fẹ́ sọ yẹn tán wọ́n máa pa mí yẹ̀yẹ́ apá mí sínú ilé ní but at least ìtàn nígbàgbé ni bọ̀ Ọlọ́run Elédùmarè tó wá ń ṣọlẹ̀ nígbà tí èmi náà níyàwó tó dáa tí mo níyà tó dúró tán ta kó gbogbo ẹ̀ síwájú ọ̀la lẹ́ máa mú ni tẹ bá ní kẹ mú ẹ̀nì ọ̀la lẹ́ máa mú èmi náà dúró ẹ bá rò pé èmi náà dúró kò ń ṣe pé a fi ń dẹnu because ó lè gbérù kan báyìí dání kó wá sọ pé wàá lọ jókòó tatarata kẹlẹ bá àtáàkì wa ẹ ní kúure gbogbo ẹnu kọ́lá máa fi sọ̀rọ̀ lórí social media àwọn ọlọ́gbọ́n ọmọ bíi tí mo sọ̀rọ̀ dé níbẹ̀ yẹn àwọn òṣàlẹ̀ Yorùbá ò dúró lẹ́yìn mi wọ́n kúrò lẹ́yìn mi rádà wọ́n dúró káńpá because wọ́n mọ̀ pé òtítọ́ làwọn gbé dání wọ́n ní mo fẹ́ fi jẹun ni mo fẹ́ fi lówó ni ìwọ náà wá ṣe kọ́ lè máa sàṣẹ lójoojúmọ́ kó lè mọ bó ṣe rí ó fẹ́ fi kówó jẹ ìwọ náà wá kówó jẹ káwọn kan máa sà sí ìwọ náà lójoojúmọ́ o rò pé easy àbí ìwọ náà wọnú ẹ̀ náà adúpẹ́ lọ́wọ́ èṣù tá a fi ń rárò kó padà sí yín tẹ bá ṣe mú wá àwa náà fún èṣù ní nǹkan tó fẹ́ á dá padà sọ́dọ̀ yín bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ jẹ́ pé ti aláwẹ̀ ni ẹ̀bẹ́ mi ò bá lè gbàwẹ̀ àmọ́ sanwó àwọn tó máa bá mi gbàwẹ̀ yẹn wà ní Nàìjíríà tí bí ń pa àwọn èèyàn màá fáwọn àfáà lówó ẹ bá wa ṣe bẹ́ẹ̀ ni mo sọ tó yín tagbé dání yóò ṣiṣẹ́ kékeré idiot ó rò papọ̀ dó lórí social media wọ́n fẹ́ ká ṣubú ni sódà ká lè ṣubú kẹ́ lè dáwọ́ ẹkún fúnra yín go from mi lákó síta nísìn ẹ̀ tí ìdáwó àbí owó ẹkún lẹ fẹ́ dá èmi kọ́ lẹ máa dá fún àwọn politicians náà làwọn máa dá fúnra wọn Akérédolú wa kú ọ̀run ń gbòkú ẹ̀bọ̀ a whole governor a sitting governor of the time only one governor ló lọ gba bọ́dì yẹn ṣé country nìyẹn ṣáwọn yẹn nífẹ̀ẹ́ Akérédolú tíyàn ti mọ̀ pé they are all wicked ìyàwó nìkan àtàwọn family àwọn ti gba kámú ìyàwó gbórílé kọfí pé ọba lé mi Koiki dẹ̀ máa ń sọ pé èèyàn ní dàgbà nílùú yìí but a fi owó ṣe àná owó àná gbogbo owó tó yẹ ká ná but yet ọlọ́jọ́ ló ti dé hello morning how are you happy new year àwọn neighbor mi nìyẹn àwa máa kíyàn neighbor ni wá torí pé ìyá ẹ̀ máa ń bá mi gba pásù tí ì bá sí nílé
So Dàpọ̀ Abíọ́dún kò ráyè láti lọ airport láti lọ gba òkú Akérédolú. Lagos State Governor nínú Lagos lọ gbókun yẹn wá o kò ṣe Ondo àṣẹ Ondo tẹ̀ ní airport. Àti wọ one chance. Àti wọ one chance. Bẹ́ẹ̀ni issue is not certain. Àṣẹ Ondo State ò ní airport ó lè gbé òkun yẹn lọ tí plane máa land síbẹ̀ wọ́n á kọ́kọ́ gbé wá sẹ́kọ̀ọ́. Can you imagine that? A whole sitting governor. Ó yá gbọ́n sókè bàbá àdìpẹ́ lórí ètò tó fẹ́ wọnú ilé lọ. Ó yá dídé wọ́ ṣoko dẹ́jà ní wọ́n ìmọ̀ díẹ̀. Ó yá tó bá ṣe kí ni. láti mọ ṣe ń wí. Ìlú wa jẹ́ pàtàkì. Pé à ń fìlú pòwe fún yàn. àti gbọ́ yẹn bàbá. À ń fìlú kìlọ̀ fún yàn. À ń fìlú dánilárayá. Tá a bá ń jó ní patí. Ó fi ń túfọ̀. Tá a bá ń lo oògùn. Òun ló tẹ̀lé wa. Kábíyèsí Elédùmarè. Tó bá tẹ̀lé wa. Ẹ ṣe gan ni ìyá mi tó yìn dáadáa. Yóò mọ ìwà ń kàké. Yóò máa gun wa ní kẹsẹ́. A máa ní kí ni bàbá. Tí a fi ní agbára kókó láti. Ká máa tún fi ní agbára kókó. A ní pé kí ni nígbà tó yẹ kí wọ́n sá fógun kó wá retreat. Wọ́n ní màsàmájà. La fi ṣe kí ni. La fi máa fi tọ́jú. So nígbà tí mo sá yẹn mo right. Akíkanjú tó bá lè jà. Wàá pa síbẹ̀ ni wàá bá lọ. Ọlọ́run jẹ́ káwọn gbógun lọ. Ló dífá fún Adéfúyì. Ló dífá fún Adéfúyì pé kí ni kán àwọn bàbá tó ń sọ̀rọ̀ yìí kọ́lọ̀ kó lọ́rọ̀ ẹ̀mí níbi tó wà. Tí n bá lóde àbí tọ̀ ní bá lóde. Wàá tún máa fi ìlú control wọn pé bàbá. Àbáyọ̀ tó ṣe ní bàbá dọ́dọ̀ bàbá níṣòro bàbá ẹni sùúrù sà. Wọ́n á rántí pé nígbà tá a lọ kí bàbá wa ẹni sùúrù sà tá a lọ sọ́dọ̀ bàbá wa Pa Adébánjọ kọ́lọ̀ bá mi fọ̀rún kẹ́ ẹ̀gbọ́n mi Odò máa kí ká. Ó ní Kóìkí ò ní jẹun mo náà ti jẹun kúrò lé ó ní èmi máa jẹun bíbá yọ èmi máa ń jẹun lọ́dọ̀ bàbá ẹ̀yin nìyẹn lẹ́yìn tí bàbá 6 and 5 ní and I think he was the secretary to their ferry before he died kọ́lọ̀ fọ̀rùn kẹ́wọn kọ́lọ̀ wà pẹ̀lú àwọn ìyàwó àtàwọn ọmọ tó fi sílẹ̀. It was a privileged meeting, a very nice man. Nígbà tá a dé bẹ́ẹ̀ Kóìkí ẹkùn ìwọ ló ń dá gbogbo social media rú ìwọ ló ní ọmọ we joked and I didn't know that was the last time we were going to meet him and see him until they told us he died. His death was very painful. Ilẹ̀ ń jẹ̀yàn mo sì máa ń gbà máa wo picture yẹn ẹ̀gbọ́n ẹ̀ ti lọ yẹn kí ló lè ṣẹlẹ̀ tó dé wọ́n wá náà ń fi ìlú wọ́n fi ń control àwọn ọba. Àwa ti ń rí lórí social media ọba mi àkọ́ máa gbé ráìsì á máa gbé sẹ́nu ọba ti gbàgbé ọgbà tó bá ti gbàgbé onílù sílé wọn ò gbé onílù jáde mọ́ ọba ti gbé onílù ó ti gbé sílé ìlù tó yẹ kó tẹ̀lé ọba wọ́n ti gbé sínú ilé àbí kó wà nínú mọ́tò because báwọn ọba yẹn ṣe fẹ́ gbé síbí sẹ́nu ó jẹ́ kí ìlú dún gbàǹgbàǹ ọba ṣe kí ni ó yẹ gbóhùn sókè so that wọ́n á lè control wọn pé wọn ọbọ̀ kì í jẹun níta ẹgbọ́n sókè bàbá. Ìlú ọmọ sọ wa pé tí a bá gbóúnjẹ lẹ̀. Tó bá gbóúnjẹ lẹ̀. A gbọ́dọ̀ jẹun. Má fọwọ́ kàn án má mú síbi lọ síbẹ̀. Tọ́jú àríran. Tọ́jú àríran. Kàn kéèké hàn. Má fìlù bá mi sọ̀rọ̀ mo bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ ni ká ọ̀nà fífẹ̀ lójókòó yìí. Kọjú àríran. Kọjú àríran. Ìkú ìjẹun ẹni kọ́ pa ni. Kọjú àríran ẹ̀rìn bàbá ló sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ bí òwe ni o. Ọ̀rọ̀ bí òwe ni o. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Má jẹun níta. Ìkú ìjẹun ẹni. Ikọ́ kì í jẹun níta ọgbọ̀n ń jẹun níta. Ẹni sùn bàbá. Àtúwárá àwọn ọba tó ń mu nǹkan kan àmọ́ tọrọ síbẹ̀. Ọba 21st century làwọn ọba ta ní nísìn. Àwọn ọba 21st century láyé nísìn. Àwọn ọba náà ní ẹ bá mi dàn kankan sínú ẹ̀. But kẹ́kọ̀ọ́ sí pé ọ rí pé kóòkì ni mò ń mu àmọ́ tó bá kó sínú ẹ̀. How did we get to all these shenanigans? Gbà táwọn ọba ògbélù dání bìkọ́ tó bá jẹ́ pé ọba gbèlù dání ìlú yẹn á máa control ọba yẹn pé tọ́jú àárín ìran ọba kì í jẹun níta bọ̀ lẹ́ni nísìn wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ a máa pa program yìí in just 10 minutes
mo gbọ́dọ̀ wọnú ilé lọ ó yá gbó sókè bàbá má jẹun níta tó bá fẹ́ jẹun padà sí palace wàá rí oúnjẹ jẹ má jẹjẹkújẹ má mọ̀mọ́kúmu. àwọn ará àwọn ọba tó ń pín obì ní patí tí ra àwọn fídíò yẹn ó wà lórí social media àti wàá rí ọba ilẹ̀ Yorùbá wọ́n wá ń pín obì wọ́n ń pín jẹ ní patí àtẹ̀mọ̀ bí obì ló ń jẹ ni bí màsálà ló ń jẹ ni torí mi ò rò pé obì làwọn kìíní yẹn wọ́n bá ti kan báyìí màsálà wọn Colorado loud aláìdánilẹ́ Allen Conde mo máa ní kó gbé ẹ nílùú tó wà yẹn àwọn ọba ilẹ̀ Yorùbá lóun sọ̀rọ̀ náà ṣe bẹ́ẹ̀ sí máa ní kó wá gbé ẹ nílùú tó wà yẹn a máa fi àwọn ọba gbé ẹ nílùú tó wà yẹn ṣé torí polówó wà lọ́nà tó jìn ẹ̀gbọ́n mi ẹ wá ń ṣe gbogbo bẹ́ẹ̀ bàbá mi Kọ́lá wọlé ní ẹ kú iṣẹ́ náà wọ́n ní àwọn ọba wà lákàkiri àwọn ọba kan tó máa ń jà fún oúnjẹ ní pátì ẹ tí rí fídíò yẹn ó wà lórí social media mo making this up ó lè lọ wà nǹkan ni máa bá yín wà ẹ ìmájì kan bá máa náwó pé wọ́n ti gbé ráìsì dé bíbà aláìdáni ní Koiki kọ́ bá máa náwó ní pátì pé wọ́n ti gbé oúnjẹ dé bíbà ìyá mi mo dúpẹ́ láwọn kílẹ̀ sọ́mà wọ́n ní ọba gan ló bẹ̀rẹ̀ fún ló pátì ní ọba ló ń bẹ̀rẹ̀ ẹ̀pà nípa grandma ẹ má dá wà lálẹ́ sórí social media láàárọ̀ yìí ẹ mọ̀ pé ìyórí ẹni kí ni mà wọ́n ní ọba gan ló ń béèrè fún ẹ̀pà kí ló ṣe network mi tó ń lọ bí ilẹ̀kẹ̀ dì báyìí kí la ṣe fún network yìí ìyá mi ló sọ èmi kọ́ mo sọ Allen Conde ní Koiki yé dẹ́rù bàbí jàre my president here will protect me mo sí ní zoo country kí ni Milano sọ ó ní you are too funny someone call Egghead introduce you to me. Milano D, welcome to Koikimedia. Maybe make us speak some English more. We can't see our king. Ẹ má ẹ̀ka sọ English ká má wà disrespect àwọn ọba wa. Ẹ tó bá gbọ́ Yorùbá nìkan ló máa mọ̀ bẹ̀rẹ̀. Ìyá mi mo dúpẹ́ ẹ wá náà ọba ń bèrè fún ẹ̀pà. Ní patí. Ọba wa nọwọ́. Mo tẹ̀rẹ̀ pọ́n ẹ fẹ́ ní kọ́bá àwọn mú kankan ní mọ́tò ni. Ọba bá nọwọ́ pé oúnjẹ ò tí ì dé orí tébù mi. Ọba ilẹ̀ Yorùbá ìyá mi Mojí Sànyà ní what very very sad ọ̀rọ̀ ta fi ń rìnrìn ọ̀rọ̀ burúkú ikú bàbá yèyí wá ń rán àwọn létí pé Koiki máa bá mi rán àwọn ọba yẹn létí ó mọ̀ pé mi ti wàjà nísìnyí mi ti lọ ẹ̀yin lẹ wà láyé báyìí but àwọn sì ń protect wa from the spiritual realm tó o bá believe problem ti ẹni yẹn ọba òkú ó wà ní ìgbàlẹ̀ wọn ní ọba wàjà ni ọba sì wàjà ni mo pè wọ́n ní gbé ọba ṣanṣan wọ Ọ̀yọ́ state fún position Aláàfin andrew anwo ọba wa ń ṣẹ́pà ní pati òdìndí ọba tó yẹ kó ti jẹun kíkùn ẹ̀kún bẹ́ẹ̀ kó dé event yẹn báyìí kó dẹ̀ fi lù control pé ọba ó yá àsìkò tó ilé yá Mr. Ọláyọmí ṣé torí ẹ̀ ń jẹ́ orúkọ mi lẹ ṣe ń put àwọn kọ́mẹ̀ntì a máa jà ní bíbá ìka tó lọ ẹni àwọn ọba sàkámà ń jẹ ládùúgbò wo ṣé ló ṣòdì àbí ní òkùnkùn michael àbí ní north ẹ kí á fún bẹ́ẹ̀ yẹn o ẹnu àwọn ọba sàkámà ń jẹ kí ni mínísítà sàkámà ń jẹ Peter Pan ó kàn ń bínú láàárọ̀ ó tún send another £2 super chat òun nìkan ló kúkú fún wa lówó láàárọ̀ ẹ̀ ó ní freedom is the currency of life not money ìyá mi comfort ológunjà tí bá ti rí mọ́mì yẹn nǹkan kan spirit mi inú mi máa ń dùn ẹbí àtọ́rí àwọn kọ̀ọ̀kan tó máa wọ́n lẹ́ni kí wọ́n ṣàfihàn sílẹ̀ ìwọ́n ń ṣe tiẹ̀ àwa náà ń ṣe tiwa ẹ ṣé ni mo kí sísá yín mo send message sí wọn mo ní kó máa bá ń kí yín àwọn ìyá dáadáa nìyẹn gbogbo yín náà ní ìyá dáadáa o ẹ má ní mo ń ṣe ṣùjú but àwọn ìyá kan wà nígbà tí bá kọ̀ jí láàárọ̀ máa kọ̀ rí nǹkan kan níbẹ̀ máa mo rò wàláì kò ń ṣe tẹnu ìyá wa comfort mo wà lórí ètò mo sì lórí ètò máa ń send owó sàkáǹtì máa wọ́n dà pé mo ò ṣètò mọ́ mi èbí tí yàn bá wà láì fún máa ń fúnyàn lówó àwọn kan ní ìtorí owó lẹ́jẹ́ ṣe Yorùbá nation no ìtorí pépà ni kí wọ́n ṣe Yorùbá nation bí a Channels television ti ṣe wọn kí n bá lóye ọ̀rẹ́ mi ti ń ṣiṣẹ́ bí a Rufai Oseni Dr. Abati àwọn tó wà lórí TV bí a wọ̀ sanwó fún wọn ó mọ̀ pé free làwọn ń ṣe kí ló ń pa Abdulrahim báyìí ó máa jẹ gbáǹbì báyìí o
ó dà pé mùsùlùmí dẹ̀ nìyẹn ṣé mùsùlùmí fúlàní nìyẹn ó máa jẹgba kúrò bíbà láàárọ̀ yìí a máa ń fa ìwàdà sílẹ̀ nǹkankan ìyẹn ló lè jẹ́ kí spirit yín wọ́n dẹ̀ ti ní kí yín máa bú yín mọ́ ẹni tó bá dẹ̀ bu ọba níbí bá máa sanction ẹ̀ ní Island Conde mo máa sanction ẹ̀ o be careful ó mọ̀ pọ́nà tó wà tó jì yẹn ló ṣe fi ń bọ́ àwọn ọba nílẹ̀ Yorùbá wọ́n ti ní ká má bu ọba mọ́ bọ̀ká pọ̀ máa rán wọn létí ẹ ṣe gan ìyá mi Comfort Ológunjà wọ́n ti gbé bọ́dì dé nítorí wáyé mi pé wọ́n ní Akérédolú kú sí Nàìjíríà but nígbà tó wá ní bọ́dì arrive mo wá wà confused mo wá ní òkè Nàìjíríà láwà everything confused.com ní Nàìjíríà kí ni dáàdi wa Kọ́láwọlé sọ wọ́n ní Kolos ti wá ní Ìwó land èmi ò mọ̀ pa yẹn wọ́n ní Kolos wọ́n ní ọba kan wà ní Ìwó land ó máa ń wé igbó nígbà mi wọ́n kọ́ rí fídíò ẹ̀ mo ní bí awọ́ dot ẹ̀ mọ̀ pé kò sí nǹkan táwọn èèyàn lè ṣe mo kí ẹ Uche mo kí àwọn Biafra à ń sọ̀rọ̀ Yorùbá láàárọ̀ ẹ̀ lè má gbọ́n tá à ń sọ tíra àfẹ́ à ń kódà àwọn ọ̀rọ̀ àfẹ́kẹ́ gbọ́n náà ni a ti ń sọ Yorùbá ọba yẹn wá wé kinní yẹn ìbínú palace ló wà bàbá mi Kọ́láwọlé no mo ò ní take yẹn ṣèbínú palace lọ́ba ti ń wé kinní yẹn ọmọ ẹ̀ wá ní look at you stole my credit card mo ní ọba jí credit card kẹ̀ ládùúgbò wo sí when we were in Canada you stole my credit mo ní bọ́lá ti rí ọmọ aṣáì ní ọkàn wá sọ fún mi pé pàtí kan náà ni gbogbo wọn ti pàdé àwọn ọmọ owó bẹ̀ mo wo program kan àwọn dating program kan lórí social media lánàá ìmọ̀ àti wife mi I'm from America how much do you I'm sure àwọn kan máa ń wọ àwọn program I'm sure àwọn kan náà máa ń wọ àwọn program yẹn nígbà yẹn ni I'm from America I will change your money bọ̀bọ̀ yẹn ní how much do you have wọ́n fi ṣẹlẹ̀ àwọn tó wà Nàìjíríà èèyàn fi dọ́là àkáǹtì wọ̀n ẹ́ pé iye báyìí ló wà ní dọ́là òun kódà tó bá jẹ́ $1,000 ó wá ní do you have a naira kí ló fi náírà ṣe somebody showing you a dollar account ó ń béèrè pé ṣó ní náírà account òmùgọ̀ ṣèbí pé kókò transfer dọ́là yẹn kó gbé wá sí náírà kó dẹ̀ di owó púpọ̀ lọ́wọ́ ẹ̀ à ń ṣe àpá àwọn ọmọ program tí mo ṣe Ọláyọmí ẹ máa jẹ́ gba wọn náà ọba Colorado èmi ọmọ pa yẹn o torí ọmọ akọ́tì bíbá nísìn tí n bá máa fi parí program gbàgà olóyè máa pè mí pé àwọn kan tó tútù pa wọn máa ní kí ló dé bá mi wọn náà ni mo ṣe program kan pé èmi ò bọ́ bá ń bí o ẹ má bínú àgbéyàn kankan wọlé eléyìí tẹ̀ dàbí àwọn ọmọ ṣáàzì kans àdúgbò lẹ́yìn tí wọ́n àgbẹ́nibọ̀dì wọlé àti fẹ́ parí ètò bàbá mi Kúnlé Ṣítà easy mo ti jẹ́lẹ̀ ní gbogbo Miami ẹ̀gbọ́n mi ló máa ń send last message kí n tó lọ sùn á ní Koikimedia gbogbo mídíà gbogbo wa àṣé easy ò wo fídíò yẹn délẹ̀ fídíò àwọn a máa play voice àwọn yẹn náà ẹja sáré gbọ́tọ̀ bá tán ẹja dídé wọ́n ṣòkòtò ìlú a máa sọ kí ni. agbègbọ́bàdélé o agbègbọ́bàdélé o aláàfin ràjò kó má délé agbe ìwọ kí lọ bá fẹ́ jókòó tó máa fi parí patí fún tẹ bá tẹ̀ tí àpíà ibẹ̀ kọ́ débẹ̀ kọ́ pariwo ọba dé o kó tó di 10, 3, 12 maximum 30 minutes ó yẹ kọ́ ọba tún dúró de gift ẹ tí àwọn pàtí kan tó ọba náà fi gba gift àti wọ one chance ọba tó lọ pàtí tó ń pín gift tó náà náwó sókè pé ẹ tí pín gift débi báyìí mú àwọn pa ọba níbo síbo ọba tó fẹ́ gba gift oh my God ẹ̀rín àwọn èèyàn rí láàárọ̀ ẹ láìkì ẹ̀rín lórí platform ẹ̀ ń gbádùn àbí bóyìnbó ṣe máa ń gbádùn sìgá èmi rò pé sìgá yẹn pé fashion ni àṣé òtútù ló ń jẹ́ kọ́ máa wọ́n fi ń bọ́ọ̀nù kankan wálẹ̀ ọba bá nawọ́ mo rò pé ọba fẹ́ ní àsìkò tóun máa lọ ní lọ́ba bá ní wọ́n ti pín gift dé bíbá nígbà tí ilẹ̀ bá ń kọ́ rí kó gift wá ní mo ní pàtí yìí náà mo lọ sí ta ló mọ bàbá ìdìbò mo tẹ̀lé wọn dé Petrolex mo ti sọ story yìí rí wọ́n ná ṣìgìdì owó sí pàtí yẹn n tó mẹ́sàn pàtí yẹn ni pé tent tó ṣe fún wa Koiki can't laugh o because I'm at work ẹ má lọ rẹ́rìn-ín o kẹ́ má ní Koiki ibi iṣẹ́ ló wá sọ pé what is making you laugh? You are meant to be working. You are meant to be smiling to customer. Why are you laughing like kakakakaka? Nígbà tó bá ń náwó tó náà fi gba gift. Party yẹn was very heavy. Petrolex nígbà tó ṣe ní December 2018 I guess.
ìgbà mo níyàwó ìdí ní ìyàwó ó pọ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n àyẹ̀ fẹ́ gbé mi lọ sí north kí n bá tẹ̀ ti tẹ̀lé lọ́gbọ́n sẹ̀ kí mi náà máa lọ ṣe toy boy kí n wá jẹun sókè kí mi náà wá ní Mercedes kí n wá ra lé irú Yorùbá nation ní sì mọ̀ ní báyìí dá sí torí màá kọ́ máa wò látòkè ní pé ẹ̀wọ̀ làwọn Yorùbá nation ló ń sọ pẹ̀lú yo èmi náà ti máa jẹ owó epo dollar petrol money mo rí bàbá mi Waris Jinadu bàbá ìyá mi comfort ní àwọn ọba aládé ṣáínṣáín ti bà ilẹ̀ Yorùbá jẹ́ very shameful so called ṣáínṣáín ẹ wá mú mi rántí Wàsíù ṣáínṣáín baby characteristics of rare oríṣiríṣi àwọn Wàsíù yẹn ti kọrin dànù characteristics of rare àwọn rare Ìdúmọ̀tà lélẹ̀ ní London àwọn rare Ìdúmọ̀tà ní Amẹ́ríkà àwọn ará òṣìṣì yẹn all white party ti Wàsíù ọmọ Ìgè wà lára àwọn ìyàwó kankan ní bá rí àwọn white party tó ṣe ti Wàsíù làwọn mọ́mí yẹn bá ń bọ̀ báyìí kí lélẹ̀ kẹ́ sáńbà ìdílóló kí lélẹ̀ sáńbà ìdílóló fàájì tá à ń ṣe nìyẹn tó fi gba sátọdé lọ́wọ́ gbogbo wa nígbà tá a ti ṣe fàájì títí àwọn òyìnbó yà rí pé ẹ gba sátọdé lọ́wọ́ wọn ẹ gbé tọ́sídẹ̀ẹ́ lé wọn lọ́wọ́ ẹ jẹ́ kọ́ yé tara wọn ẹ má kẹ́nu wọn kò tó bá ti di básìkò kan dé wọ́n máa fẹ́ jáde o wọ́n ti dífá fáwọn òyìnbó náà pé àsìkò kan máa fẹ́ dé bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ pé tásìkò bá tó ẹ dìde fúnra yín lọ́ba gbé Wàsíù jáde ṣáínṣáín bọ̀bọ̀ characteristics of rare oríṣiríṣi àwọn rare kan lẹ́wà nídìí mọ́ta ibi táwọn ẹ̀ ti ń jẹun ọ̀tá nìyẹn tó bá lọ débẹ̀ tí bá lọ Nàìjíríà èmi London mo ṣe wà màá wá gbé fóònù báyìí màá fẹ́ rí ẹnìkan tó wá dání Mr. Koiki wá já fóònù báyìí níbí báyìí mo ní níbí báyìí lóṣòdì wá já fóònù gbá ẹ ṣe ń gbé fóònù yẹn kò dáa a máa ṣe discreetly ẹ ṣe bẹ́ẹ̀ tó ń pè ẹ̀yẹn ṣe báyìí kẹ́ máa fídíò màá níyàn comfortable fẹ́ mi ní fẹ́ ṣe báyìí wọ́n rí bọ́ ilé ẹ̀ sí London mọ́ àṣetòótọ́ ló ń sọ ọ̀yọ́ fóònù mi lọ́wọ́ rí o tí bá wá dé Ìkẹjà máa sọ ti Petrolex yẹn tí bá wá dé Ìkẹjà lálẹ́ tá à ń padà lọ sí base wa mo fẹ́ sọ àdúgbò náà Lubaka the last one kato Petrolex event was very fantastic. Petrolex, hello Google it. Petrolex. It is the biggest farm tank in Africa. Bí a ṣe rọ yìí. Àwọn ọmọ nílùú ní Òṣòdì. Wọ́n mi nìyẹn. Èmi rò pé London mo ṣe wà tí mo máa gbé fóònù báyìí. Táwọn èèyàn ẹ mọ̀ pé London tó bá ń ṣe recording. Ẹ ṣáà ráwọn fídíò mi kankan. Àwọn background mi kankan. You know, bí a kì í change background mi lórí TikTok. Ẹ jẹ́ ká change ẹ wo bí ṣe ẹ ti rí background yẹn bí ṣe máa ń lọ káàkiri London nìyẹn ìyẹn ló máa ń jẹ́ káwọn èèyàn wọ́n dà pé irú èèyàn wo lélẹ̀ àwọn ọlọ́pàá tó wà ní number 10 Downing Street ṣé mọ̀ pé wọ́n fẹ́ disrespect ara wọn tó ń ṣe mí níjọ́ Wednesday màá sọ yẹn fún yín ẹ rán mi létí kí tó lọ so ní Petrolex the event was fantastic the Vice President was there Obasanjo was there Ooni of Ife was there. Who is who in the oil and gas industry were there. It was a massive event. But one thing, ẹni tó bá ní kò sí nǹkan nílẹ̀ Yorùbá, nǹkan bẹ. Ẹ mọ̀ tí mo sọ pé nǹkan bẹ. Wọ́n tẹ́sítì hall yẹn was meant to be a covered hall, fully air conditioned. Everything was tested the night before. Everything was working, the air conditioned, the room was cold. Tọ́ba kóyàn 2000 sínú ẹ̀ òtútù máa mú ní jáde ni. Ṣé mọ̀ pé níjọ́ pátí yẹn níjọ́ tó fi launch Petrolex yẹn. Nígbà tó dé stage kan, wọ́n ní kó ya tó bá yẹ kó máa ya tent yẹn ni kátẹ́gùn lè wọlé because ooru fẹ́ pa anybody dànù. Heat. The air condition failed to start. Generator tó gbé wá láti fi start gbogbo base kìíní yẹn for whatever reason àwọn tèmi nílẹ̀ Yorùbá wọ́n ti bí wọ́n náà Ọbásanjọ́ sọ pé níjọ́ yẹn Ọbásanjọ́ ní ẹ lè fẹ́ ṣe nǹkan tó tó yìí káwọn oyè yín bóyá wọ̀ lọ rúbọ tó ẹ̀kọ́ rú fáwọn onílẹ̀ níjọ́ yẹn wọ́n láti wọnú mọ́tò lọ gbé àwọn tó bá lọ sí event yẹn ẹ lọ ní irọ́ ni mò ń pa wọ́n gbogbo tẹ́ǹtì yẹn wọ́n yá wálẹ̀ wọ́n yá gbogbo ẹ̀ wálẹ̀ pé kátẹ́gùn nígbà tó rúfẹ́ pa gbogbo wa the heat was just too much wọ́n láti sáré ìyá mi comfort mo ti rí yẹn ṣe gan ni wọ́n béèrè pé
Do we still have Oba in Yoruba land? Question mark mẹ́ta. Ẹ tó bá ní answer ẹ bá wa fi sí yes or no. Wọ́n bá wa béèrè. Wọ́n ní A. Mo kí àwa Emmanuel Ayọ̀bámi Kílàńkó àwọn family wa kan náà Kílàńkó ni wọ́n. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí a máa parí ètò ẹ̀ like I said. Wọ́n ní ṣé a sì ní ọba nílẹ̀ Yorùbá? Do we still have Oba in Yoruba land? Yes or no? Yes, we still have. No. Ẹ lè wá fi yes but ẹ̀rọ power Yorùbá. Yes but. So the event in the Petrolex was very fantastic, but the failure of the system to kickstart the air condition messed up the whole event. Wọ́n láti lọ gbé fan wa ẹ̀jẹ̀ ń yọ kíní ẹ̀ padà kúrò ẹ̀yẹ́ jà fílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n láti lọ sínú mọ́tò Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second ṣífìlà forí adé wọ́n lọ gbé fan wa. That is on that. And before I go, Happy New Year to everyone. Ìjọ Wednesday bá dé number 10 Downing Street. Ṣé mọ̀ pé bí ṣe ń rìn lọ towards the security gate. Àwọn ọlọ́pàá yẹn rọ́bà nìkan bá ojú tó fi ń wò mí. Ojú pé no àwọn èèyàn ń gba bíbà kọjá. Easy mo fẹ́ kó gbọ́rọ̀ yìí. Ló bá ṣì wà pẹ̀lú mi. Mo dúpẹ́ fọ́lọ́run pé àwa náà ti pẹ́ nílùú ìdí ẹ̀ and then ṣe déédéé sí. You can read the body language. I can read the body language of the two policemen. Mo try láti fi yọ kíní padà but mo mọ ọ̀nà tá a máa fi yọ báyìí. Ká dá padà sí òkè ṣe effect mi. Ká dá padà sí 0. When I got to the gate where I will enter through, àwọn ọlọ́pàá yẹn wọ̀ kọ́kọ́ fi wá bá mi. Wọ́n fẹ́ máa wò pé no àwọn terrorist ibẹ̀ lọ́ máa ń wà. Nígbà tó súnmọ́ mi ó ní what have you come to do? Mo tẹ̀ sọ anything. Ẹ mọ̀ pé you can sense the stupidity of them. Ní bá yọ press card mi bá mo fún. So lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo fún ní press card yẹn ní mind ẹ̀ wọ́n later apologize o. Pé dúdú kí ló wá ṣe níbí? Àti wò pé Africa ẹ̀kọ́ gbogbo rẹ̀ ọ̀dọ̀ tí wọ́n láfíríkà wọ́n máa mú káàdì yẹn wọlé because ó ní security tag lára wọ́n máa lọ vẹ́tẹ̀ wọ́n máa gbé sábẹ́ scanner nígbà tó wá gbé sábẹ́ scanner so ní tí mo wá ṣe ni pé normally ó yẹ kí n kọ̀rọ̀ yọ the new one yẹn kí n fún mo wá gbé gbogbo ẹ̀ lọ́wọ́ àti tí mo ti ní tẹ́lẹ̀ àti tí mo ti gbà tẹ́lẹ̀ máa ń kó káàkiri ni mo wá kó lọ́wọ́ mo dúró mo ń wò nígbà táwọn ṣe security check wọn tán this was on Wednesday o ó wá padà wá. Have you been here before? Money, I've been here so many times. Only when I'm sorry because I haven't seen you before. So what's your power when you're doing? Money idiot. Ombi, me pé ṣé mo ti débi báyìí rí. No, mo débi báyìí rí. Ṣebí wọ́n ṣiṣẹ́ tiẹ̀, èmi náà wá ṣiṣẹ́ tèmi ni. But this is what we call security. Because they don't know who is who. I could be a terrorist, I could be anybody. So because only with our press Madrosi. Have you been here before? I've been here so many times. Let's say me not fun attitude. Oh, and I'm very sorry because I'm already really bad. So what's your quan ye day? Or other Wednesday the most of you. Why am I saying this is because if you think that they trust us, they don't. Even though we money access láti wọnú bí ẹ̀yẹn, which is equivalent to the White House in America. Oh, lè pa gidi wọnú bẹ̀. Bí Tinubu bá ń bọ̀ gan sef, wọ́n máa yes definitely is the president but wọ́n máa fún ní appointment péjọ báyìí ní Rishi Sunak máa wà available irú èmi ò need appointment mo ní right láti wà mẹ́ títí di òru tí màá ti disturb wọn níbẹ̀. So what I'm just saying is that we should not wait. Ìyá mi Adéṣán àti Dánilò grammar comfort wọ́n ní intent of real traditional obas that are representing no. Wọ́n náà ní àwọn nìkan ni wọ́n answer. The African Queen Mukiyima, Maggie Mukiyi. So this is where we'll end the broadcast. Thank you so much. Let us not forget, we have the right to self-determination. Nobody, not even the British government. We are not terrorists. We are not Boko Haram. Boko Haram are terrorists killing innocent Nigerians. We are fighting for the right of the Yoruba people to say we've had enough of Nigeria.
We don't know when it's going to happen, but the message will continue until the last day of the dissolution, the disamalgamation, the breakup, whatever name you want to call it. If you like, continue to prepare your mind for 2027. I can feel the rain is about to start. So thank you so much for joining us this morning. Remember, Yoruba Nation has come to stay. I hope you enjoyed the program. Ojo Etin Ro. So I got to move quickly. So I can play and tell me and come along. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo ń tọrọ owó lẹ́yìn nínú Facebook Messenger. Ẹ bá tọrọ owó lọ́wọ́ yín, ẹ ṣàárà ni o. Owó tèmi live ni máa ń gbà. Kẹ́ má ṣe mistake o. If you want to donate, you are not too sure, go on our website koikimedia.com. Kò ní duplicate. Tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, ẹ sì kó yẹn dání sọ́wọ́. And that's it. Thank you so much. I hope we started your Saturday very well. Hopefully back later again in the evening. If otherwise, whenever I come online, remember to follow and subscribe to the channel. This is Koikimedia, bringing the world closer to your doorstep. Oduagbewa kò ní gbé ọ̀dàlẹ̀ o. Shout out from here. Bye for now. Ojo yẹn ti fi máa fún àdẹ̀tí ní fóònù púpọ̀. Èyí tí gbogbo yín fún wa náà lára manage kó má di pé omi tí máa lọ wọnú ẹ̀. Kàtó ẹ̀hẹ́ tó bá dẹ̀ ní free one tẹ́ fi fún wa. Ẹ̀yin sábà mi sọ pé Koiki àbá bá ṣe máa fún ẹ gbogbo táwa lò ní sáà ti upgrade ẹ̀yẹ́ reformate. Mo kí gbogbo yín o. Ẹ kú àdúró tiwa. Bye for now. Alan Conde ni we are fighting for our freedom from the British slavery camp called Nigeria. You can't say more than less. Thank you so much. Bye for now. Ẹ̀yin tèmi níbí mojúbà yín o. Mo kí gbogbo àwọn backup team Koikimedia. Thank you so much. I hope I started your Saturday on a lighter note. Yoruba Nation, no going back. Thank you so much. Yawa Comfort Ologunja, gbogbo yín pátápátá ni mo kí o. Ẹ̀gbọ́n mi Yemi Fatoke, Tony AJs and the rest. Baba Kunle Shita. Bye for now. Thank you so much. And we appreciate every single one of you. Ó dàbọ̀.